adé orí o ṣe bá dé orí o làwa fi mọ̀ bá ìlẹ̀kẹ̀ ọrùn la fi máa wọn joyè ẹ̀yin ọba lásìkò àwa rántí yín ọba lásìkò àwa rántí yín gbogbo ọba lásìkò àwa rántí yín. orúkọ mi ni ọba ẹnjìnìà Oyebanji Adetunji Olowobese Oloja Ìlágbá 1 kábíyèsí ti ìlú ọjà ọdàn. Ayẹyẹ ẹ̀ní jẹ́ ayẹyẹ ọdún kan ìgbádé lórí ìtẹ́. Ó jẹ́ ayẹyẹ tí a fi ń dúpẹ́ fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú fún ọdún kan lórí ìtẹ́ baba ńlá bàbá mi nílùú Ọ̀jọ̀dàn, fún àlàáfíà, fún ìgbéga, fún ìtẹ̀síwájú tí Ọlọ́run fi fún wa ló jẹ́ kí a lè ṣe ayẹyẹ yìí. Inú mi dẹ̀ dùn pé gbogbo èèyàn àti aráàlú àti èèyàn tó jìnnà sí wa àti àwọn kábíyèsí ládéládé lóyè gbogbo wọn wá látọ̀nà jíjìn láti tòsí láti wá bá wa ṣe ayẹyẹ yìí. So a dúpẹ́ fọ́lọ́run fún ayẹyẹ tí à ń ṣe lẹ́yìn. Mo dẹ̀ dúpẹ́ pé ipò ọba kò ń ṣe ipò téèyàn ń lọ sí ilé ìwé ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti pàdé àwọn bàbá tó jẹ́ pé wọ́n ti ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tó ń tọ́ wa sọ́nà wípé báyìí la ṣe ń ṣe nǹkan tá à ń ṣe lélẹ̀, báyìí náà ṣe ń ṣe. Wọ́n dẹ̀ ń fún wa ní ọgbọ́n, tó ń fún wa ní ìmọ̀, tó ń tọ́ wa sọ́nà pé bọ́ ṣe ń ṣe lélẹ̀ tí àwọn ṣe ń tò tìlú wọn lójú, wọ́n dẹ̀ ń fi àwọn òye yẹn yé wa. Mo dúpẹ́ pé irú àwọn ọba bẹ́ẹ̀ wọ́n pọ̀ tí mo fi ṣe bàbá nínú ọba ládéládé. So ayẹyẹ ọdún kan mo lè sọ pé ẹ̀yìn àwọn bàbá yìí ni ò jẹ́ kí n mọ àlá, àwọn náà jẹ́ kí n ní kó jẹ́ ìrọ̀rùn. Mo dẹ̀ dúpẹ́ irú àwọn èèyàn tí Ọlọ́run kó tì mí, àwọn tí wọ́n ń bá mi ṣe ètò, àwọn tó Ọlọ́run ń lò láti fi ràn mí lọ́wọ́. So ọdún kan lórí àpèrè náà ó jẹ́ ọdún kan, ọdún ayọ̀, ọdún ìtẹ̀síwájú, ọdún ìgbéga. Kò sí ìbànújẹ́, a mọ̀ pé kò sí bó ṣe máa dùn tó, àwọn díẹ̀ kan á wà, ṣùgbọ́n nínú ìtẹ̀mí lè kà oore pọ̀ púpọ̀ tí mo lè kà nítorí àwọn tí Ọlọ́run lò, Ọlọ́run kó tì mí tí wọ́n jẹ́ kí n máa la láti ààfin. Nǹkan tí a fẹ́ káwọn èèyàn máa fojú sùn ní àlàáfíà àti ìgbéga. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní àjèjì ọwọ́ kan ò gbẹ́rù déré. Ọdún kan tá à ń ṣe yìí náà kò ń ṣe nípa agbára èèyàn kan, kò ń ṣe nípa kábíyèsí nìkan. Ìfọwọ́sowọ́pọ̀ aráàlú àti àwọn lóyè àti àwọn ládéládé àti àwọn agbègbè wa ló jẹ́ kó ṣeé ṣe. So ọdún kan láti ìsìn náà lọ màá rọ̀ àwọn èèyàn wa ní pé kí ìfẹ́ náà tẹ̀síwájú, kí àlàáfíà náà tẹ̀síwájú, kí ìgbéga balẹ̀ máa bá ìlú Ọ̀jọ̀dàn, kí ìlú Ọ̀jọ̀dàn máa tẹ̀síwájú lọ. So ní lẹ́yìn ọdún kan yìí nǹkan tẹ́mi fojú sọ́nà sí ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéga, ọ̀pọ̀lọpọ̀ oríire, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ á túbọ̀ máa wọ ìlú Ọ̀jọ̀dàn. Kọ̀kan tàwúre kọ̀kan tàwúre kọ̀kan tàwúre o kọ̀kan tàwúre orí tí ọjọba kọ̀kan tàwúre kọ̀kan tàwúre. Ọlọ́run tó jẹ́ ká dájọ́ tọ́jọ́ kò láyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ládéládé, mo dúpẹ́ lọ́wọ́ lóyè, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ìlú, mo dúpẹ́ lọ́wọ́ paramount ruler wa ọba Dr. Kẹ́hìndé Gbádéwọlé Olúgbénlé. Mo dúpẹ́ fún ìfẹ́, mo dúpẹ́ fún gbogbo traditional council pátápátá Yewa traditional council, gbogbo lọ́balọ́ba nínú council. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ ọba mi ọlọ́tọ̀, mo dúpẹ́ lọ́wọ́ ọba mi oníbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba tó wá láti Bàdágì, tó wá láti Ọ̀ṣun, tó wá láti gbogbo ibikíbi pátápátá. Mo dúpẹ́ lọ́pẹ́. Kò ń ṣe pé mímọ̀ ṣe, ṣùgbọ́n ìfẹ́ náà ní tán fi wá. Ọ̀pọ̀lọpọ̀ ń sìn ó yẹ kán lọ síbi kan ọ̀la ní Christmas, ṣùgbọ́n ìfẹ́ tí ẹni sí mi tẹ́ fi wá, mo gbàdúrà pé ìfẹ́ náà ò ní bàjẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá ọba Alhaji Ibrahim Dende Erungbohun fún àtìlẹ́yìn lọ́pọ̀lọpọ̀ tó ń ṣe fún mi, tó ń ṣe fún ìlú Ọ̀jọ̀dàn, tó ń ṣe fún ilẹ̀ Kétu, tó ń ṣe fún ilẹ̀ Yewa, tó ń ṣe fún Ogun State lápapọ̀. Ọlọ́run túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́, ojú òde ní tiwọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo inú mi dùn squad, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo onílé àti àlejò nílùú Ọ̀jọ̀dàn, mo dúpẹ́ lọ́wọ́ àwọn lóyè lẹ́gbẹ́lẹ́gbẹ́ lẹ́bí gbogbo wọn pátápátá. Pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ ìdílé Olowobese
fún ìfọwọ́sowọ́pọ̀ fún ìfẹ́ láàrin ẹbí náà. Lágbára Ọlọ́run ìlú ọ̀jọ̀dọ̀ ò ní bàjẹ́, ẹbí wa ò ní bàjẹ́, ilé wa ò ní bàjẹ́. Mo gbà ládùúrà pé gbogbo ọba tó wá lẹ́ni àti ìjòyè tó wá àti gbogbo èèyàn tó wá, àlàáfíà tẹ́ fi wọ ìlú ọ̀jọ̀dọ̀ lẹ fi máa padà sílé olúkálùkù. Christmas ta fẹ́ ṣe àṣọdún ayọ̀, ọdún tuntun ta fẹ́ ṣe ọdún ayọ̀ ló máa jẹ́ o. Ojú ò ní tì wá, kò ní sí wàhálà, kò ní sí dààmú. Ìlú ẹnìkọ̀ọ̀kan wá rójú, ọ̀nà wá ráyè. Ìlú ọ̀jọ̀dún ò ní bàjẹ́, Yewa ò ní bàjẹ́, Ogun State ò ní bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́ lápapọ̀, gbogbo àgbáyé ò ní bàjẹ́. Ẹ ṣé gan-an, ẹ ṣé mo dúpẹ́. Amokaz Television àwọn ló ń wí. Amokaz Television.